alábẹ̀kẹ́ mo ti tún dé o. Èmi náà ni káàbọ̀. Ẹ̀fẹ́ mi lágbe òwú ìtẹ́yẹ, wé mi lágbe òwú ìtẹ́yẹ, ń sọ máa dílé pé mo dé. Mo nítorí àyìnlá lọ́jọ́ èdè bí o. Ọ̀pọ̀ ọdún. Àyìnlá àgbo, ọmọ àtàndá àgbo. Mo náà sọdún iná dandan ni kò ṣe mí sí lágbe ẹlẹ́dùn ọba tó dé ẹ sáyé o. Àmì àṣẹ o. Mo ní bàbá àtìyá rẹ lóní mọ kí ológun ẹrú o. Lóní mọ kí ọbọ ni wọ́n fa ẹ̀gbọ́n. Mo ní borí bọ́dá ní sílé ayé dandan ní kádùpẹ́ lọ́wọ́ ẹlẹ́dùn ọba. Àyìnlá o. Mo lọ́mọ kéèké ìyá náà. Ó mọ ti dàgbà lónìí. Àmọ́ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dùn ọba tó rí jí ó dá sí nílé ayé. Kò ní já ṣe mọ òwe. Lágbèrè lẹ́dùá. Kò ní já ṣe mọ òwa. Ọjọ́dún èyí náà kò ní já ṣe mọ. Àmì àṣẹ o. Kò ní já ṣe mọ òwe. Kò mọ ní já ṣe mọ òwa. Ọjọ́dún èyí náà kò ní já ṣe mọ. Àyìnlá o. Mo ní ìmọ̀ kí ọlọ́lọ́gún ẹrú kí kéré lù bàbá tó bí ọ lọ́mọ. Ìwọ lọmọ jánu jáwọ. Ìwọ lọmọ bínú òbí mi. Ó dọ̀la kínú ó tó bí mi. Àwọn ọ̀nà. Àyìnlá o. Ṣé bí ìwọ lọmọ tàkì wọ ẹ̀wọ̀n ìlàjọ ọ̀páró. Ọmọ ọbẹ̀ mi ò mú ni òjẹ́ bù wọ́n ní sùjẹ́. Ọmọ ọlálò ló jẹ́. Ọmọ òdòdó ló ń pẹ́ jù. Àwọn ọ̀nà. Ọmọ aróówó wẹ̀. Àyìnlá o. Èbí ìwọ lọmọ pàjáfù ni kí n ráwọ̀ jẹ. Mo lọ ṣọdún èyí náà dandan ni kò ṣe mí sí lágbèrè ìjọba tó dé sáyé o. Mo ní gbogbo wa láàrò dòjé. Gbogbo wa láàrò dòjé lọ́la. Gbogbo wa láàrò dòjé. Gbogbo wa láàrò dòjé lọ́la. Tàrúbà mú. Tàrúbà mú pọ̀npọ̀n. Àyìnlá o. Mo ní kó o gbó bí olú gbogbo tìrì gbó o. Àmì àṣẹ o. Kí o gbó bí olú gbogbo tìrì gbó. Mo lóò ní dòkun mo bí rẹ lójú. Àmì o. Òkè òkè ló mọ lọ. Mo ní ẹni bá ní kó o mọ jáyé. Yóò bá wọn jí ọrùn ní pé ní. Bẹ́ẹ̀ni. Yóò bá wọn dewúrẹ́ jẹlẹjẹlẹ. Yóò bá wọn dàgùtàn jẹ̀mọ́ jẹ̀mọ́. Torí wọn ti dé ọ sílé ayé dandan ni kó o ṣoríire. Òkè òkè ló mọ lọ. Ó ní dòkun lójijì. Lágbére lẹ́dùn ọba tó dé àṣẹ o. Àyìnlá o. Mo ní òmò ìkété ǹso ìkété. Má yí má yí má yájú ìkété. Ǹso ìkété. Ìgbà tó jẹ aláta lówó. Má yí so. Ìgbà tó jẹ ẹlẹ́ran lówó. Ìkété.